Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, a dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà, tí ẹ fi jẹ́ ká tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kẹrin. A dúpẹ́ Ọlọ́run aláàánú wa, ọba tó ṣe aláàbò wa. Gbogbo èèyàn àti ọlá ni fún orúkọ yín o. Ọ̀rọ̀ náà tí a ò gbé yẹ̀wò lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Títí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìní ọjọ́ àìkú, ọjọ́ 14 oṣù kẹrin. Àkọ́sórí tí a ò gbé yẹ̀wò sọ wípé ní ìṣọ̀kan, ní ìṣọ̀kan. Àwọn àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ ìkíní. Ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ ìkíní. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Nígbà tí a mú Bíbélì kíkà wa ti èní nínú ìwé orin Dáfídì bákan náà, orí 143 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. Ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye ní orí tí ó sàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Áárónì, tí ó sì sàn sí etí aṣọ rẹ̀, bí ìrì Hámónì tí ó sàn sórí òkè Síónì. Nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún, àní ìyè ayérayé. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àìkú. Ọlọ́run fẹ́ràn ìṣọ̀kan. Níbikíbi tí ó bá ti rí àwọn ènìyàn tó péjọpọ̀ ní orúkọ rẹ̀, yóò fẹ́ràn rẹ̀, yóò sì farahàn tí wọ́n bá ti wà ní ìṣọ̀kan. O lè rí àpẹẹrẹ gidi èyí nínú ìwé Kíróníkù kejì orí 5 ẹsẹ̀ 13. Ó sì ṣe bí ẹni ìpè ẹnìkan nígbà tí a gbọ́ ohùn àwọn afùnpè àti àwọn akọrin, bí ohùn kan láti máa yìn àti láti máa dúpẹ́ fún Olúwa. Nígbà tí wọ́n sì gbé ohùn wọn sókè pẹ̀lú ìpè àti kímbálì àti ohun èlò orin láti máa yin Olúwa pé ó ṣeun, àánú rẹ̀ sì dúró láéláé. Nígbà náà ni ilé náà kún fún àwọsánmọ̀, àní ilé Olúwa. Ní ibi kíkà òkè yìí, bí àwọn afùnpè, akọrin àti olórí ṣe ń kọrin bí ẹnìkan, ìwàláàyè Ọlọ́run sọ̀kalẹ̀ bí àwọsánmọ̀, ó sì kún inú tẹ́ḿpìlì. Ọlọ́run fẹ́ràn rẹ̀ nígbà tí àwọn ọmọ rẹ̀ bá ń sìn ín ní ìṣọ̀kan. Ìdí nìyí tí Jésù Kristi fi sọ nínú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 20. Níbi tí ẹni 2 tàbí 3 bá kó ara wọn jọ ní orúkọ mi, níbẹ̀ ni èmi yóò wà ní àárín wọn. Ní yàrá òkè nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 2, Bíbélì sọ pé nígbà tí àwọn ènìyàn fi ọkàn kan wà níbì kan, Ẹ̀mí Mímọ́ kún inú ilé náà bí ẹ̀rọ ìfúùfù líle, bí ìró ìfúùfù líle. Níbikíbi tí àwọn onígbàgbọ́ bá péjọpọ̀ ní ìṣọ̀kan, Ọlọ́run yóò farahàn nínú ògo rẹ̀. Bíbélì kíkà wa tòní sọ fún wa pé nígbà tí àwọn ará bá wà ní ìṣọ̀kan, ó dàbí òróró ìkunra tí a dà sórí Áárónì tó sì sàn lọ títí dé ẹsẹ̀ rẹ̀. Ǹjẹ́ o mọ ohun tí ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ìgbà tí àwọn ènìyàn Ọlọ́run bá wà ní ìṣọ̀kan nìkan ni àmì òróró lè ṣiṣẹ́ láàárín wọn. Láìsí ìṣọ̀kan, ìfàmì òróró yàn àpapọ̀ kò ní lè ṣiṣẹ́ o. Ìdí tí ọ̀pọ̀ àwọn ìjọ kò fi ní ìrírí agbára Ọlọ́run láàárín wọn ni pé kò sí ìṣọ̀kan láàárín wọn. Níbi tí àbòsí, asọ̀ àti ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn bá wà, má retí kí agbára Ọlọ́run ṣiṣẹ́ níbẹ̀ o. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ti Ọlọ́run. Nítorí náà, Ọlọ́run kò lè wà níbi tí wọ́n bá wà. Ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 12 sọ pé onírúurú ẹ̀yà ara kan ni a jẹ́. Bí ọwọ́ bá ń lara ojú, tí ẹsẹ̀ bá sì ń lara orí, tí ó bá ṣe lòdì, báwo ni ara ṣe fẹ́ ṣiṣẹ́ dáradára?
Nígbà tí a bá jẹ́ ọ̀kan nínú ìjọ ìbílẹ̀ wa àti nínú ara Kristi lápapọ̀, a ó rí àwọn iṣẹ́ ìyanu ńlá láàrin wa tí yóò ya gbogbo àgbáyé lẹ́nu. Tí o bá jẹ́ olùṣọ́ àgùntàn tí ò ń ka èyí nísinsìnyí, o gbọ́dọ̀ rí i dájú pé o yanjú onírúurú asọ̀ láàrin àwọn òṣìṣẹ́ àti àwọn ọmọ ìjọ ìbílẹ̀ rẹ lónìí. Kókó ìṣe: pé ẹnìkan nínú ìjọ ìbílẹ̀ rẹ kí o sọ fún un pé mo fẹ́ ọ pẹ̀lú ìfẹ́ Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, oore ọ̀fẹ́ láti ní ìfẹ́ ara wa, kí ó má sí asọ̀ láàrin ara wa, kí a sì máa ṣe ìṣọ̀kan, kí ìṣọ̀kan kí ó lè wà láàrin wa. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, gbogbo onígbàgbọ́ nínú ayé yìí, Olúwa fún wa ní ẹ̀mí ìṣọ̀kan. Kódà nínú ìjọ ìbílẹ̀ wa, yọ̀ǹda ẹ̀mí ìṣọ̀kan rẹ fún wa, kí a lè máa rí ọwọ́ rẹ, kí a máa rí ojú ọwọ́ rẹ àti iṣẹ́ rẹ ní ìgbà gbogbo. Ògo ni fún orúkọ yín nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a ó máa pàdé ní ọ̀la, a kú iṣẹ́ ìsìn ìní. Ó dàbọ̀.